Alabi. Akin Alabi. Ọlọ́run pè mí. Èmi nǹkan tó ń dùnmí jùlọ bá di serious tó o bá lẹ́rìn máa pẹ́ńlò. Akin Alabi ọ̀pọ̀lọpọ̀ òkàbọ̀. Ọlọ́run pè mí. Èmi nìkan ni mo pè padà. Ọ̀pọ̀ lọ́lọ́run pè lórí fóònù bẹ́ẹ̀ni. Bàbá orí fóònù rẹ̀ mẹ́lọ́ pè mí sí. Mo pink ẹ̀ ẹ̀ lò rẹ̀ kó sẹ́ tí mo gbàdúrà fún Nàìjíríà. Ọlá mi ní gbàdú ọmọ mi. Èmi mo ló máa dèèyàn láyé. Mo dẹ̀ dèèyàn. Bọ́ọ̀ yìí jọ bọ́ọ̀ yìí má fi ṣàwàdà. Ṣùgbọ́n ló gbé ẹ̀mí wọlé ẹ̀mí òwọlé tẹ́lẹ̀ mo fẹ́ kọ́ sùtù tiẹ̀. Ọ̀rọ̀ ìdí àròkọ́kọ́ ni kí wá ṣe speech wọn ló ní gbàdúrà. Ìran ni mo rí. Tó tó wá lẹ̀ ṣá ìjà. Sórí ẹ̀ kò yẹ kí ẹnìkan pro. Wá lẹ̀ rẹ̀ ló wá bá mi lórí. Kò ní wòlíì mo fẹ́ dèèyàn. Rápá yóò wá ní. Mo dọ́rọ̀ wá jẹ̀bú tó máa sọ ni. Kò máa sọ pé kí mo rò gòsì. Mo ń fi gbọ́rọ̀ bọ̀ sí bọ́. Èémà ó ṣe é. Akin Alabi ohun tí mo gbọ́ rè é fún ọ. Tó wá lè ṣe é. NairaBet ló ṣe ń ta. Kí o ti ta tó ta. Ìwọ wá di bẹ́tì. Yorùbá lábalábá ni sàrẹ́ mi ò. Akin Alabi ohun tí mo gbọ́ rè é. Wọ́n lọ pé ní ìbùkán wá bí. Wọ́n lé kò rìn lọ lé kò fún mi tì. God bless you.